Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ ẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín náà ni, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewé jẹ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Ẹ sì káàbọ̀ sórí ìkànnì yìí. Ìkànnì tá a ti ń fi ewé àti egbò wo àìsàn ìṣòro ayé ẹni. Níbi tí a ti ń fi ewé àti egbò ṣe ìtúsílẹ̀ lọ́wọ́ onírúurú ohunkóhun ìpèníjà tó ń dani láàmú nínú ayé. Bóyá ogun ìdílé ni, ogun inú ẹbí, ogun ìdílé ìyàwó, ogun ìdílé ọkọ, ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá, ogun aládùúgbò, ogun ibiṣẹ́, ogun ọjà, èyí ń orogún òwò, òun ló tiẹ̀ wá le jù. Ìkànnì tá a ti ń fi tewétegbò wẹ òṣì kúrò lára, tí à ń fi tewétegbò tolódùmarè dá, tá a fi ń ṣe ìwòsàn pọ́nbélé yálà àìsàn kan nínú àgọ́ ara tàbí èyí tí a ò fojú rí tí ń da ayé ẹni láàmú. Ìkànnì yìí lẹ́ ó ti bá. Nínú ìkànnì yìí òun lẹ́ ó ti rí. Tó sì jẹ́ wípé ẹ ó dúpẹ́ fún Elédùà, ẹ ó dúpẹ́ fún ọba dániwáyé. Ìdí nìyí tí mo ṣe máa ń sọ wípé tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ṣalábàápàdé ìkànnì yìí, pàápàá jùlọ àwọn fídíò wa, ẹ subscribe. Ẹ béèrè ohun tí kò yé yín. Bẹ́ẹ̀ sì ni ẹ share ẹ̀ fẹ́lòmíì kán lè jàǹfààní ẹ̀ bẹ́ẹ̀ yín ṣe jàǹfààní ẹ̀. Bí mo ṣe ń ṣe ládùúrà wípé ojú tẹ́ ẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín, Ọláwálé ọmọ Ewé jẹ́. Ó kù, òun nìbọn ró. Mo ń bọ̀.